apostle. Oh, I know I am going to do so. Oh, I know you are a lady. Easier than me. Easier than. Oh, yeah, Tori. Easier than. I should fight here. Alaji, ma da kwajo kwajo, easy aga. Mama Rembo, mama temi kui gale. Ejo, chairman, ojodu zonre. Chairman, emi ni mega tongwi. Engineer man, oma kimbole, akimbole. Mama wini wini loju olomu eji wono loju ye. Ofeze meje di bezi na lakiza. Oza lakiza, no ni ma zon ma da kwajo kwajo. Oh yeah, ejo akibode mi o akibode mi akibode mi akibode mi akibode mi akibode mi chama ma ojodu akibode mi oya wa gbogbo aye ti mo mi mo gbogbo aye ti mo mi mo akibode ma gbo gbogbo aye ti mo mi mo gbogbo aye ti mo mi mo ye olongo ara re ninu aye mi lo bi o toju adeleke emi ni mo fe adeleke wa gbogbo mi o ya wa gbo adeleke ka mo ru mi awon ti mi gbadun mi gbo adeleke best man recording, I want to be mad with me, go. I go, mommy, oh. Shoot, I want to be mommy. I want to mommy, eh. Yeah. I got my go with me. I go, mommy, no, no. I don't like it. Don't advise your mouth. Oh, yeah, I need to read best man recording, go, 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 do. Only, I need to me. There, mama, give me. I shall see my son, I shall teach you back. One love. One love. Ola Sheu, ma da kwanjo kwanjo. Ola Sheu, ma bo. Ola Sheu, ayi tojo bu. Baba Baraka, Baba Baraka, ayi temi, ayi temi. Deba ma kimi. Ola Sheu, esa ti ma solo ju. Ejo, esa ti sheba. Olo, olo. Aloma, aloma, gbogbo mushi. Oya ntori aloma, ba mi toju Ahmed. Si o si o si o bobo yen. Si o lele, si o lele. Oh. Ahmed, Ahmed ma bo mu lenu mi o. Ara ba mi gbogbo ega. Kani kani ma no bobo ye ara wa ni ara wa ni bobo ye ara wa ni kani kani ma no bobo ye o ara wa o ya ni tori governor governor says ejo e ba mi fun ni money kia kia Any that you got your food, or any that rope, what could ever come on? No matter, or any sons to you, mommy, Marula, Papa, or your mother, or any sons, ever me go down.
Omo ma toju mo se bola tan. Oya oyin lo la wa po Edumare fun eni mo ni. Ori lo ni se. Ajo la lo pi o. Edumare fun eni mo ni o. Edumare fun. Oya oyin lo la mi o. Eva mi ki balẹ balẹ gbogbo ojodu ni ti le toko aro la mi di mi oya nitori baba oko modina oko modina ma ko balẹ balẹ awo balege esi connection awo rodun bagu awo baba eto oya baba mi balẹ na jimu oto lo aso lowo awon baza gele na jimu oto ara ewu na awo bi won ni baba omo na jimu lowo baba awu baza gele oya obu ani won na jimu lowo awo wo wo baza gele balẹ na da balẹ na dare eni kon be tu beran e dare ma bo igbere du ti ebo lo ore aye dare ala le bo supo rayi ni bo ni ojo bale na da bale na aroma dakojo kojo baba ti wa ni loju ohun ori o wi oko modina ni oko iba baba mi loju ohun ori mo ro ani loju mu se ohun e pe ko so ohun e ri e Ucha ya gbogbo balẹ. Arona jimu mi o. Ucha ya gbogbo. Mo tun ri pe na jimu oto lo aso lowo awon ijaya o. Gbogbo balẹ. Oju ko to. Lowo awon o. Sasa ngele. Iwon logun eru. Na jimu o ni ho be. Sasa ngele. Iwọ ni baba ọmọ, ọjọ́ mu lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣà ń gbélé. Ọbú wa ni wọ́n, ọjọ́ mu lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣà oya wa gbọ́ jọ̀wọ́ wa gbọ́ kí ló ṣe fún wọn tọ́ kí nínú. Olúwa ló gbé ẹgbẹ́ ayé tó wà. Ìwọ kọ́ ló gbéra ẹ̀dùn rẹ̀ ó sì. Ìwọ kọ́ ló gbéra oya náà jímù ni àyàn mọ́ oko. Ayọ̀mọ́ oko. Ìjọyà rẹ̀. Ìjọyà gbogbo balẹ̀. Ìjọyà gbogbo balẹ̀ mi o. Bámi tọ́jú ìyá rẹ̀ mọ̀. Bámi tọ́jú ìyá rẹ̀ mọ̀ mi o. Bámi tọ́jú gómìnà mọ̀. Oya balẹ̀ ni wọ́n sílẹ̀ lẹ́kọ̀ọ́ máa bínú. Ni wọ́n sílẹ̀. Oya ẹjọ mama lekan lo kokan lekan lo kọsẹ. Mo ń bọ̀ mama Remo mama tèmi ni Ìdòwú Phillips onídòwú ògbò ògbò. Ìdòwú Phillips onídòwú ògbò ògbò. Ìdòwú o ìdòwú o ìdòwú o ìdòwú o onídòwú ògbò ògbò. Èpò ń bẹ.